jaṣọ lọ àrọ̀mọ́ o. Àrọ̀mọ́ o, àrọ̀mọ́ o, ọmọ gbọ́n lẹ́nu yìí ó jaṣọ lọ àrọ̀mọ́ o. Iye fún mi láyọ̀ àrọ̀mọ́ o. Iye fún mi lọ́lá àrọ̀mọ́ o. Iye Akin pẹ̀lú àrọ̀mọ́ o. Ọmọ gbọ́n lẹ́nu yìí ó jaṣọ lọ àrọ̀mọ́ o. Àrọ̀mọ́ o, àrọ̀mọ́ o, ọmọ gbọ́n lẹ́nu yìí ó jaṣọ lọ àrọ̀mọ́ o. Ìyá Ondo, àwọn ọmọ rẹ ní wọ́n bá wọn kí wúrà táwọn tó lé lọ́dún o. Wọ́n ní wọ́n bá wọn kí wúrà iyebíye. Wọ́n ní ìyá ní wúrà iyebíye. Wọ́n ní ìyá lálábàárò ọmọ. Wọ́n ní ṣe tí inú oyún ní káwí o. Tàbí gbà táwọn oṣù sẹ́yìn ẹsẹ̀ nìkan sọ ni. Wọ́n lákìtìyàn màmá kọ́mọ lè jẹ́ èèyàn nílé ayé. Ó kọjá àfẹnusọ. Àbíyamọ tó tọ́mọ o. Mo ló di dandan kó jèrè ọmọ. Ìyá Ondo, iṣu ọmọ tó ti wá ń jí iná fún ọ. Kò ní korò lẹ́nu rẹ̀ láṣẹ àdáni wáyé o. Àwọn ọmọ rẹ̀ wá ní máa kọrin fún ọ wípé màmá wa ara yín alẹ́, ẹ ó lálàáfíà, ẹ ó pẹ́ fún wa o. Màmá wa ara yín alẹ́, ẹ ó lálàáfíà, ẹ ó pẹ́ fún wa o. Abiyamọ rere o, wúrà iyebíye, abiyamọ tíràgà gbọmọ, abiyamọ tó tọ́mọ. Màmá etí, ara yín alẹ́, ẹ ó lálàáfíà, ẹ ó pẹ́ fún wa o. Màmá wa, ara yín alẹ́, ẹ ó lálàáfíà, ẹ ó pẹ́ fún wa o. Màámi Ajoke Veronica Akindutire máa dá gọ́jọ́gọ́jọ́ dúró lóde o. Aláṣẹ àtolúdarí Success Building and Supply Contractor ńlẹ̀ ń wò yẹn o. Màmá fún mi láyọ̀ òkú búlé o. Ayọ̀ rẹ ò ní dìbànújẹ́. Ọmọ rẹ fún mi láyọ̀ ìyá boys. Ó ní bóun kíra fábíàmọ tòótọ́ o. Màmá fún mi lọ́lá bàṣì. Ọlá rẹ ò ní jàjò rẹ̀ yìí láṣẹ àdáni wáyé. Ọmọ rẹ fún mi lọ́lá ìyá boys. Ó lóun mọ rírì rẹ gidi gan. Màmá kí pẹ̀lú ògùn lọ́wọ́ rẹ̀. Elédùmarè tó ti ń wá pẹ̀lú rẹ láti rákọ̀rò kò ní dójú tì rẹ láṣẹ àdáni wáyé. Ọmọ rẹ kí pẹ̀lú ní kí ọ ó lókun akitiyan lórí àwọn o. Ọmọ Ọ̀ṣun tún yìí létí ìyá o. Àwọn ọmọ rẹ ní ògè ayọ̀. Bí gbogbo ọmọ bá ń kí yeye tiwọn lógúnlógún o. O sì dákun bẹ́ẹ̀ wá kí tàwa lọ́gbọ̀n lọ́gbọ̀n. Nítorí wúrà wá ṣe iyebíye lọ́rọ̀ àwa. Ọmọ Ọ̀ṣun tún yìí ní Odojomo nílùú Ondo mọ́ gbọ̀hún ẹnu mi. Ǹlẹ́ o, ọmọ Odojomo o. Ọmọ Ojomo yàn lúdà. Oyan mọ́ lọ́mọ lọ́kù gbẹ́. Ògbógbògbò létí, ọ̀nyànyànyà límọ́. Mo bú jọmọ lónìí, mo yìn jọmọ náà lá. Ọmọ jọmọ lórin mímí. Ogun ànákù àpò àgbẹ̀pọ̀ wú. Jọmọ wulẹ̀, ẹkùn ẹ̀rọ̀dẹ. Ọmọ jọmọ lílá, ọmọ jọmọ lórin mímí. Ọmọ kàrà lérí ọ̀tá. Ó ẹ̀dùn jọmọ kayan níbẹ̀. Jọmọ gun ànákù àpò àgbẹ̀pọ̀ wú. Ó ẹ̀dínkù kàtànù jaru kàtànù. Ẹ̀ẹ́gún lápò náà dojọmọ. Ẹ̀ẹ́dọ̀mí pa níbẹ̀. Ọmọ wẹ́yẹ ṣe wẹ́yẹ o. Wọ́n là ní o. Ọmọ Odojomo, ọmọ gbogbogbò létí. Ònyànyànyà límọ́. Wọ́n là ní o. Màmá ẹ sì máa gbóhùn ẹnu mi o. Àwọn ọmọ rẹ náà rán mi sí ọ. Ayọ̀ ńlá òkú búlé o. Ó ní gírámà ayọ̀ ti yí ọ ká. Ohun gbogbo tí wọ́n ń pa ọ́ láyọ̀.
àtàwọn ọmọ